Nàìjíríà àwọn owó lárí àwọn tó ń wó gbogbo ẹ̀ lé wọ́n wó gbogbo ẹ̀ mọ́ná ẹ̀ kúkú ní kwérì wọn àwọn kan ló sọ pé Tinubu ò ní wọlé àwọn tó sọ pé wọn kò ní síbò àwọn kan ló sọ gbogbo yín náà ni orí yín gba gbogbo dáadáa wọ̀nyí kí ló kan collation pẹ̀lú 2027 ẹ wo ọjọ́ tó ṣì wà ńlẹ̀ mọ́tò sì lè pààyàn nínú wọn lára àwọn tó ṣe collation mọ́tò sì lè pa wọn wọ́n lè ṣubú ní bedroom kan fọ́rí mọ́lẹ̀ then wọ́n dẹ̀ ṣe nínú wọn náà ẹni ṣèbó lórí wọn ní high blood pressure Atiku is on high blood is on medication then you can have heart attack at any time then wọ́n ṣe lọ primary ibi tó ń ṣe lọ ṣe pọ̀ ṣé wọ́n lè dàbí Tinubu ṣá tó kó party pọ̀ tó dẹ̀ win ṣé ẹnu òkòfó ṣé ó máa jó nàmùnàmù ṣé wọ́n ṣì ní ìdòwò tó ń fẹ́ lò ṣé owó tó ń jí Nàìjíríà náà fẹ́ lò ẹ jẹ́ kó kọjá dé ẹ jẹ́ bring out the money. So then our association here is amalgamation of brain damage people. Amalgamation of damaged brained citizens. ADC. Association of damaged brain. Àwọn tí brain ni wọ́n bàjẹ́ tó ní fault citizen. Wọ́n ti kóra àwọn jọ pé àwọn tó ń bà lóye jẹ́ rè. Atiku ń pa alápàtà ẹ wo nǹkan tó bá sọjọ́ kan ní sínú ìwé bàbá Atiku ṣe ti parẹ́ ni ẹni tó wọ́n ẹjọ́ ṣiṣẹ́ tímọ́tímọ́ igbákejì ẹ wo nǹkan tó kọ ẹ mọye ìgbà tí Atiku gbé Ọbásanjọ́ lọ sẹ́wọ̀n ni tó gbé lọ sí ilé ẹjọ́ Atiku is a spoiler ẹ rántí bó ṣe kó bá chief judge pẹ̀lú mítì tó lọ ṣe ní ibùdó báyìí jẹ̀bi Atiku ti wá ti pàtì ADC ó ti wá sí pàtì Tinubu rí then orí kọ́mẹ̀ntì tí Ọbásanjọ́ kọ nípa Tinubu only if you are looking for tactician if you are looking for a good politician go to body law ṣe yẹn it's more or less endorsement ni then àwọn tó ń sáti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn fún ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni then Obi kẹ̀tí òní school sat lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó lọ síbi kan tó ń ti ṣe bá dèbè àwọn invite yẹ kò síbi tó bí òkè lọ sí mùsùlùmí nìkan ni ò tí ì lọ láti lọ jẹ́ káwọn tó wà ní mùsùlùmí mọ̀ pé òun lè sáàbù kú tó bẹ̀ sí gbé ráìsì àtẹ̀ràn káàkiri ṣé bọ́n ṣe fẹ́ gọ́ọ̀fù Nàìjíríà nìyẹn ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen ṣé Obi mọ iye àwọn tó wà ní Anambra nígbà tó ṣe gọ́ọ̀fù ní Anambra school mélòó ló ṣí ó lòun ti gbówó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí torí gba tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀ òun náà ti tó lọ́bẹ̀ ẹ̀yìn káwọn yẹn dìbò fún Obi ò lè wọlé l'Anambra lẹ́yìn tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́ àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ sí ní àníkọ́ wọn lọ́gbọ̀n àníkọ́mọdé má ṣe kí ni kó má ṣe abẹ́ tó tóbi bò tó bá ti nírun tó máa cover ojú ẹ̀ ẹ̀jẹ̀ kan ti tẹ̀ kí n kà ní ṣó ó lè lóun lọ ní ilé tó pọ̀ jùbọ̀ tí irun ló máa ta torí iye irun tó ti dámọ́bẹ̀ náà dámọ́bẹ̀ so ó lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow so my brother má tẹ̀ ronú lọ́bẹ̀ ó ní because in the book of Isaiah 57 10 11 12 13 14 ó ní tòótọ́ wọn máa kóra wọn jọ ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi that collation is God ò lọ́wọ́ sí ọlọ́run mú àwọn gidi ò sí ń bẹ̀ sáré gbé sọ́dá lèèyàn ẹni tó ṣe commissioner tó tún ṣe gọ́vùnà tó tún ṣe mínísítà tó ṣe tó pè wọlé láti àtáàkì Tinubu tó náà tàn báàní ẹ̀ wọn náà fi wọ́n iná caucus Tinubu dẹ̀ tó wá ó tún nà wọ́n mọ́lẹ̀. now kàmáretí ọba Ondo dẹ́nà ọba Ondo yẹn kẹ̀rẹ́ nígbà tó ń fi hàn mí lójú alábẹ́ni pé wọ́n tún máa gbé dé bí wọ́n ṣe drop eléyìí náà ni but wọ́n lè drop kó ní safe landing tó wọ́n drop ẹ̀ wọ́ọ́rọ́wọ́ so títí aago 12 àròlé ni wọ́n parí ti Buhari tiẹ̀ ti kúrò ńlẹ̀ dẹ́nu yẹ kó ti yanjú ti Adétọ̀nà kó ti yanjú ẹ̀ kúrò ńbẹ̀ so kílẹ̀ lè clear kí ni wọ́n yí ò pẹ́ ká máa palẹ̀ ẹ̀ mọ́ dẹ́nu lẹ́yìn tí yẹn tún lọ ọba Ondo máa lọ tọ́ba Ondo bá lọ kó ọba of Lagos then ọba of Lagos náà kó lọ máa bẹ gbogbo àwọn tó ti ṣẹ̀ gbogbo àwọn tó ti ṣẹ̀ pátápátá gbogbo àwọn tó ń yọ ọ̀bọ̀n tó ń harassì tó ń ṣe gbogbo ẹ̀ àti bó ṣe kówó sí pósí tó ń ṣe gbọ́ pa àṣẹ lọ tó ń gbé pa gbogbo ẹ̀ lọ àtìgbà ẹlẹ́mí ẹ̀ ti bọ́
dẹ̀ntorí ọmọ Ìbàdàn ni ó fọ́ sára ẹ̀ sẹ́kọ̀ọ́ yìí náà ni ṣùgbọ́n tó bá yáṣá tó bá jẹ́ Èkó ló ti dalẹ̀ Èkó náà ilẹ̀ Èkó ló máa gbé mi sọ̀rọ̀ àwọn dìgbà tó ṣe ilé oògùn tó ṣe gbogbo ẹ̀ láyé ọjọ́ gbogbo ẹ̀ ti tán sí gbogbo ẹ̀ ti tán ká máa ránṣẹ́ lọ pààyàn ká máa ránṣẹ́ lọ dà nǹkan rúdà gbogbo ẹ̀ ti tán ọba tàdé jẹ́ wọn ìgbà wa láfíra wa jọba kò sọ́ba lọ́rùn ó ní àparò kan ò ga jù kan lọ àfẹ́rí tó bá gorí ebè so bí wọ́n ṣe mú yẹn ń sìn lẹ́yìn táwọn èèyàn bá lọ wọ́n tiẹ̀ ti sọ látọ̀sẹ̀ tó kọjá pé ó yẹ kí wọ́n kọ rìsíìtì wọ́n máa kọ tíkẹ́ẹ̀tì àbùsálàmù sí wọ́n fi lórúkọ ẹ̀ lọ́wọ́ ń sìn so má lè sọ táìmù tí tíkẹ́ẹ̀tì ẹ̀ tó bá máa rẹ́dì pléènì yẹn ò kì í kún torí bó wá ṣe gbẹ̀yàn fìyà jálẹ̀ torí èèyàn kí n pẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú ó ti wá ó ti rí tiẹ̀ bó bí àrùn báṣubàṣu bóyá àrùn jàtìjàtì bóyá àrùn lálágbèrè bóyá ńlá gbogbo ẹ̀ ó ti débi tó ti máa jẹ́jọ́ so gbogbo ilé tí wọ́n ó dàbẹ́ ni kí èèyàn kú kẹ́ni Ọlọ́run tẹ́sáfẹ́fẹ́ rẹ̀ ní kí ló kàn yín pẹ̀lú òdì kejì lọ́hùn afẹ́rẹ́ rẹ̀ kọ́ afẹ́rẹ́ tó dàrú ni ẹ wá rò pé wọ́n ṣe ń ṣe jìbìtì ibi náà ṣe jìbìtì lọ́rùn you are going to queue and take your cake normally you cannot eat your cake and have it ó ní kí ni ènìyàn débi tóun ti máa dárò ẹ̀. àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ ẹ́ wò. àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ ẹ́ wò. ìwọ sáà dá a lé onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. ìwọ sì ti fi ògo àti ọlá dé ilé adé. ìwọ mú un jọba iṣẹ́ ọwọ́ rẹ. ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. àwọn àgùntàn àti àwọn màálùú pẹ̀lú àti àwọn ẹranko ìgbẹ́ àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun olúwa wa orúkọ rẹ̀ ti rí ìlú rẹ̀. bẹ́ẹ̀ ló tún ṣàlàyé fún wa Ezekiel 14:14 Psalm 11 in Ezekiel 14:14 ó ní tí àwọn mẹ́ta wọ̀nyí bá padà wá bí àwọn ọkùnrin mẹ́ta yìí bá padà wá Noah Daniel àti Job tilẹ̀ wà nínú rẹ̀ kìkì ẹ̀mí ara wọn ni wọ́n máa lè gbàlà pẹ̀lú iṣẹ́ rere tí wọ́n ṣe so that's to say nǹkan tí Joshua sọ ní Joshua 15 ti wrong from 10 pé for me and my family there is no family in heaven there is no Nigeria in heaven they will not accept Buhari as a president in heaven people made him president he forced himself to be president. You see the other time when he lost the presidency he was crying like a baby then eventually he said it will result into war. This is a man that did not care for life. He's very good at life consuming him even earlier than this time. You know what the trouble he has even set on this nation? Why are you so worried about Nigerian leaders? They are so callous, they are so wicked, they are so mean. And whenever they even attain to that leadership role, devil visited them and locked their mind. Somebody go to somebody for anything. Governor, councillor, even councillor Nigeria, what dispatch rider, councillor lásán. Ní o mọ nǹkan agbára ṣe fún wọn tó ń bọ̀ láyé. Nigerians they are too arrogant. So automatically Buhari kú ìyẹn nítorí ẹ̀yọ́ mi lójú. Òun ló bí ẹni ó rán iṣẹ́ ni ẹni téèyàn kú ní Benue tó ń ta yín tó ń jẹun tí ò débẹ̀ lọ́wọ́ wọn dàárọ̀ là ṣèbí ó ló dé bá ó rẹ̀ ọ̀nà níbo ló ti rí tó ti gé olódodo kúrò ó dé bá Buhari ó délé wọn lẹ́nìí ó dàbẹ̀ tó ń kíyàn good morning ó ibẹ̀ máa empty lẹ́nìí ó mọ iye àwọn bàbá àwọn ilé tí ò ní bàbá mọ́ tí Buhari mọ̀ ń pa ẹ̀ tí Buhari yìí mọ̀ ń pa ẹ̀ tí wọ́n pa wọ́n láì wọ́n pa wọ́n bó ṣe panú fajú wọ́n ilé tó ṣe fún Ìgbòho náà ẹ̀kọ́ àmọ̀ táǹkì at everything lọ táǹkì citizen ó ṣò pé Buhari ò lọ́pọlọ ó ṣò rẹpẹtẹ ẹ̀yin odi ló yẹ kó sin Buhari sí pé kó gbé wọnú Nàìjíríà mọ́ ìlú ìyá ẹ̀ ló yẹ kó máa gbé lọ ní Nìjẹ̀ inú bí àwọn èèyàn kí lọ́dún mẹ́jọ ẹ̀ ní ṣe ẹ̀yin tó dé láti Mẹ́kà tó lọ sátìmọ́lé kí ni mo ní first wife ẹ wá ṣe báwọn yẹn náà mọ ṣe bó bímọ fún then níbo ni ìdí àgbọn wà wọ́n béèrè kí ló ṣe fún ìdí àgbọn then gbà tó wá sí Ọ̀yọ́ tó wá ń béèrè lọ́wọ́ gọ́vùnà ó ní they are dealing with my people the Fulani people then gbà tó bọ́ sórí orí àléfà
When I cannot govern with anybody, I don't understand anybody to work with me except if you are Fulani. Say the father of the nation. I beg you, no money. Only when beggars died, there is no common sin. It's only the Lord. It's only heaven that bleeded for the death of a princess. That's Julius Caesar, Shakespeare. Only when beggars died, no common sin. You know how many people they have killed? You know how many people have lost their life in Benue, in Plateau, in Ondo State, in everywhere? It was not. It was one that orchestrated, telling the Fulanis to drop their cordial and go with AK-47. What does that mean? When you give a gun to somebody that has no brain? I don't think you want to ask me anything about Buhari because I would be mad with you. I must be frank to you. It's very painful. When you are using gun to shoot somebody that has no gun, it's very, very bad. It shows as if the person has no brain. During this regime, he said all the hunters to come and drop their gun. When you want to renew the license of a gun, they will tell you it's 40,000 naira, but you see when they give you a receipt, it's just one malam. They will only write 4,000 there. Give you just a stupid receipt. And when he lost the election, do you know what pursued Goodluck with Jonathan out of government? Boko Haram. What's the meaning of Boko Haram? Do you know MD Yusuf? You know all these people? These are his people. All his agents like something like El-Rufai. You see what they did to Nigeria? You see what they do to Nigeria? Look at the other president who said he's a peace lover of Nigeria, Abu Salam. These are the people who orchestrated Boko Haram. And we are still in it tomorrow. Just like our Evans originated kidnapping. They tell Obi Yoruba in the repete bí ìpè ayé fẹ́ parẹ́. Àwọn tó fi sí justice. The other man, kí ló rúkọ the other tall man, Malami. Owó yọdún tó lò ń bẹ̀. During his regime, owó yọdún tí Emefiele tó ṣe wá bá 4 trillion lọ́wọ́ yìí. Governance kò ní school start kò ní kankan kò ní everything. The other man tó abuse wa. Only the person ruling Nigeria is a skeleton. That's Donald Trump. Well, we should thank God will come one day and we'll go one day. 2 Samuel 44. Don't you count it? Why you so happy? You have you yo, but we can't touch it. Láàrin àwọn èèyàn burú jáì. Buhari is not a person that kò so sorry. So you should not believe. No, the wife lied. He's looking for a way to buy solace or mercy for the husband. Ṣé wọ́n jọ gbé pọ̀ ni? Ṣé bọ́lá òun respect obìnrin? Níbo ló ti wá rí? Aago wo ló wà lẹ́gbẹ̀ẹ́ ní bẹ́ẹ̀dì ní London? Ẹni sọ ní gbogbo nǹkan descriptors mi ò like ẹ̀. Kí lè yàn parọ́ fún? Tó bá ti gorí oyè yẹn, èṣù yẹn kàn bò wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n á ṣe the life, the whole life himself. Ti life tó ń fún ẹ, tó ń fún mi, tó ń fún everybody. It's temporary. Everything around us is temporary. Bó bá róbìnrin tó ń rédì káàkiri tó ń ṣe gbogbo ẹbí tó ń dàdúgbò rú. Torí pé ọmú ẹ̀tọ́ torchlight fún lọ́dún máàdógún ọdún àmàwọlẹ̀ àwò àfẹ́ dákú. Ìgébè gọbọ ìtọ́ dẹ̀ gbé ìwà rí pé gbogbo ẹ̀ ti parẹ́ níbi tó ti bá wàhálà kiri tó ti rọbí. Tó ń fẹ̀yìn gbólẹ̀ kiri fẹ̀yìn gbólẹ̀ grammar school tó ń bá káàkiri. Then àwọn ọkùnrin náà tọkùnrin bá dress up nítorí obìnrin yìí. Òun náà máa lọ bí yan ní ibo bí yan yan. So you see when you look at all these things, I don't know. Kò sí nǹkan tá a fẹ́ celebrate ní òkú Buhari. Nothing. As for me, there's nothing. I went to the military. I was driven away because I want to help people. Buhari ti wá to the extent bó yẹ ká legalize ìbọn. Ó fi yé wa pé ẹranko ni wá. Rẹ́gíìmù Buhari la fi mọ̀ pé màálù wọn ju èèyàn lọ. Orí èèyàn tó ń gé lábẹ́ ní Ìbàdàn, orí èèyàn tó ń gé lẹ́kìtì, orí èèyàn tó ń gé ní Abíríbá, tó ń gé dànù. Èló ta màálù kan níta Buhari 800,000, 400,000. Ẹ wo common Iléyá tó ń ra àgbò 1,000, àgbò 600, àgbò 300, àgbò 50,000, 30,000, 20,000. Wọ́n kọ́ tó ṣe rẹ̀ jí wọn. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn, ó wáyé lọ́wọ́ promote ẹran. Òun náà ti lọ bí ẹran sí. Ṣé bọ́n náà gbé sápò wáyé ní yọlẹ́ tó sùn abẹ́ plane Chicago. Àwọn èèyàn jòkó lé lórí, wọ́n mu tí wọ́n mu mi, wọ́n jẹ ń bọ̀. Wọ́n ti sùn sábẹ́ bẹ́ẹ̀. Inú ti tán náà. Ẹ yẹ ká máa rántí ọjọ́ kan yìí náà. Ọjọ́ tá à ní lè gbọ́wọ́, ọjọ́ tá à ní lè gbẹ́sẹ̀, ṣé ó ṣe kọ̀tàn.
àwọn Adébóyè wà lẹ́nu ẹ̀sìn Abíọ́lá wà nú ẹ̀ Oyèdèpọ̀ wà nú ẹ̀ òun wà nú ẹ̀ káàkiri kò sẹ́ni tá lè kò sẹ́ni tí ìjọba dọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà they will go crazy go haywire. Then we will tell you bad I don't know why evil people why ibi ló máa ń bẹ àwọn wọ̀nyí wò tó bá ti gbàjọba tó o lè sùn ju yàrá kan o lè jò dìde ewúrẹ́ kan tán o dẹ̀ lè sùn bẹ́ẹ̀dì méjì o lè wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan náà ṣé gbogbo ẹ̀ tí tán sí ṣé mo máa rẹ́gbọ́n kọ́ ìbí tàbájà àjọ gbàdúrà tàbájà fi kún bí yìí ni we did a prayer here for that June 12 àwọn ọmọ church ò dáwó wọ́n ní kàn gorí orí ibẹ̀ yẹn Ọlá Adébáyọ̀ gbogbo Alábí Bùsọ́dẹ̀rù gbogbo àwọn ọmọ ìjọ káwọn ọkùnrin máa lọ́lé akọ àtẹ́gbẹ́gbẹ́ àdúrà ara ríṣiríṣiríṣi lẹ̀ adátúrà rí gbogbo abọ́ sí òwò àbẹ̀rẹ̀ sí gbàdúrà nígbà tó di 10 minutes to 12 wọ́n ló ti gbàdúrà wa wọ́n ti sáré 1 o'clock àbáṣagbẹ́ mi bóyá àwọn nǹkan tún dáwọ́ jọ pẹ̀lú àbọ̀t ọlọ́mọ pa wọ́n máyé lé what is military báwa aṣọ́bodè òbúrú táyì tó tún fi síbẹ̀ ìyẹn náà tún láyà àti pààyàn chief of army staff tó tún jẹ́ lẹ́yìn ẹ̀hún jáyẹn bọ́ ó jó gúrúgúrú ẹ̀ gígé kí ló dé tó fi di pé wọ́n ń pààyàn ọlọ́run ló fún yàn lẹ́mìí ọlọ́run náà ló lè gbẹ̀mí náà at your due time Proverbs 3 40 50 60 73 only length of days is in our right hand. Then what we are going to become in this world is in the left. But how wicked they are mean. Then when you look at the Bible, Proverbs 16, verse 17 to 27, Isaiah 59, verse 4 to 15, then Jeremiah 18, verse 8 to 20, he said everything. Then in order to suffer Isaiah 3, 10, 11, only suffer Lord. But you then suffer he said everything. Then in order to suffer Isaiah 3, 10, 11, only suffer Lord. But you then suffer then go and check Psalm 49. He said, only a ronu ni pe ki ile won ki o wa titi. Oni ṣùgbọ́n ká rántí àwa tá rìn èmi àti gbogbo àwọn tó ń wò mí o pé ikú yóò jẹun lára wa. Mo like ìkan láyé Ọlọ́run tóbi ó tó gbogbo ti tóbi fún Allah Akbar all the time because ó fi mọ́kàn jù wá ikú ò ní respect. Ó lè mú ẹ lórí ìyàwó ẹ, ó lè mú ẹ nínú kànga, ó lè mú ẹ níbi tó ti yàgbẹ́, ó lè mú ẹ níbi tó ti rìn títì. He has no respect for anybody. Tó bá jẹ́ pé owó lè rà kí ni wàásù tí mo ṣe ní last Thursday time. That's the book of Matthew 24 from verse 31. And then only was 3. Only time ló náwó sí Buhari yẹn o. Bó ṣe máa tún náwó sí mi, bó ṣe máa náwó sí ẹ. Ó ti tásìkò ẹ̀. Ó ní ẹ tí ló yẹ bọ̀. Ẹ gé fún ìkórè. Àwọn tó kù ní kọ́mọ́ sí o. Wọ́n ti jẹ́lẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ lọ. Wọ́n ò ní yí padà o. Wọ́n jẹ́ ìsọ kàlàkàlà ní ẹjọ́ pé orí wa ò pé náà àrònú bá kan ẹni tó ní kọ́ńkọ́ mọ́ lọ káyàn mọ́lé kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́pọ̀ ọ̀tá ẹ̀ kú ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn ẹ lè bú Ìgbòho náà kí lè fẹ́ bú fún ṣé tó bá rántí àdògán ọ̀rẹ́ ẹ̀ tó yọ wá kí ń lé ẹ̀ tó bá rántí àwọn aláǹfà ẹ bá àwọn èèyàn mi tó ti kírun ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀ kí ló dé ẹ tún kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá ẹlẹ́kùn nílé Ìgbòho government of propaganda òun tún ní kó máa kí ni Ìgbòho rẹ̀ sọ ó lè má pa àwọn èèyàn mi don't kill my people that's what he said ṣé èèyàn ló fi ṣe 11 12 13 14 ó ní tòótọ́ wọn máa kóra àwọn jọ ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God will love us. Àwọn gidi ò sí ńbẹ̀ sáré gbé sọ́dá lèèyàn ẹni tó ṣe commissioner tó tún ṣe governor tó tún ṣe minister tó ṣe tó pè wọlé láti attack Tinubu tó náà tàn báàní ẹ̀ wọn náà fi wọ́n iná caucus Tinubu dẹ̀ tó wá ó tún nà wọ́n mọ́lẹ̀ wọ́n tún mú Amechi tó jẹ́ Christian wọ́n tún gbé wọn lówó láwà nílé lórí bẹ́ẹ̀ni tó bẹ̀rù wèrè àtọ́jọ́ ìlórí ẹ̀ ti dàrú owó láwọn nílé lórí láì lọ Mẹ́kà wọ́n tọ̀ báàní ẹ̀
ni wọ́n ti bá ní ẹ̀ láti bẹ̀yẹ̀ mẹ́yìn ó tún lọ gbé helicopter ó lọ gbé plane ní state ó lọ gbé pamọ́ síbi tó ti tún ṣe títí Wike lọ get tó ń gbé Wike gbé àti service plane yìí tán torí ìbálòpọ̀ padà wá kó grind ẹ̀ kò ní tó tiẹ̀ so they kill the expect. kíyèsí ní kíkójọ wọn wọn yóò kóra wọn jọ ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀. then by the way ṣé wọn ronú ni Buhari ṣe 8 years gbogbo wọn ṣe 8 years ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years ọmọ àlọ́lé báwo ló ṣe kọ́ kó tó wọlé ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn ìwọ̀wọ̀ mọ́tò kí mẹkáníìkì ẹ tó bá sáfìsì mọ́tò tán tó lò ní gbé mọ́tò lọ kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀ o ti fi mọ́tò sí o ti start engine ẹ jọ sá níbo ló ti fẹ́ tún di mọ́tò tó wáyé náà kò mú. wọn lọ́pọ̀lọ́ wọ́n tún fẹ́ fi pín owó wọn yíyó politicians ò kì í yó wọ́n dàbí ẹ̀fọn mọ́ṣúárì ni ẹ̀fọn mọ́ṣúárì ò kì í yòókù àwọn tó bá gbòkú ló máa tọmọ. kì í jòkó. kì í jòkó nọ tó bá ti smell ẹ̀ ẹ̀dùnmọ̀ pẹ́ nìyí ti lọ ṣùgbọ́n àwọn tó wá gbòkú ló ń dúró de ká lọ ọ̀nà kò ní tìjú ó lè ta mọ́ ẹ lábẹ́ ó lè ta mọ́ ẹ ní mú wàá máa lu ọ̀nà àmà dá padà bí ó ti ṣe rí then kò dẹ̀ rántí o when you look at the book of Acts of the Apostle 23 verse 13 26:13 ó ní wọ́n ti fi èpè jẹ ara wọn wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn àní jẹun àní kúrò bí ta wà yìí wọ́n ti ta bá pa Paul. But at the end of the day, then when you look at the book of Acts of the Apostle again, Acts of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it will collapse. But that is not of God. It's not of a human being. Nobody can push it down. Acts 4, Acts 5, Acts 6, Acts 6. If not by Stephen. Then when you look at the gang up in the book of Daniel 1 verse 6. Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5 1 to 8, Daniel 4 verse 21 to the end, then Daniel 6 verse 1 to 5. Onítabárí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sí ẹni Ọlọ́run kọ̀ọ̀kan any God at this stage ó ní àmà jùsùn òkè that was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú kìnìún. Daniel ní ọba kẹ́mi ẹ̀ ogun mo wà ń bí. Kìnìún yẹn ò pa ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ. Ó ti bò lẹ́nu. Wọ́n ní ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń kóra wọn jọ àwọn Rufai àwọn gbogbo wọn ní kálukú wọn wá. Ẹ jẹ́ ká bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀ kò ṣe rán wọn sínú kìnìún yẹn. Wọ́n ti délẹ̀. Agbádá náà fi dá wọn mọ̀. Wọ́n gbọ̀n wọ́n tu. nígbà kan lọ tán. ẹ sá àwọn jẹ wọn pátápátá Daniel ẹ̀yàn kiri Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ Tinubu ló ní mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú ó dẹ̀ ti kú lẹ́yìn ọba Àbàdàn bá kú Buhari máa kú lẹ́yìn Buhari ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé mo dẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o pé mo ń gbàdúrà kọ́ ọba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú state mo ní bọ̀t Olúwa ò gbọ́ ọ̀rọ̀ ti pé kí n ṣe pé mo fẹ́ jòkú èmi náà máa kú bàbá mi ìyá mi ti kú náà ta ló fẹ́ fi àìkú jọ ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi so then lẹ́yìn again ọba Ondo máa tẹ̀lé lẹ́yìn ọba Ondo then ọba of Lagos then lẹ́yìn ọba of Lagos àwa kú nígbà tí gbogbo rẹ̀ bá ń ṣẹlẹ̀ o then Ọbásanjọ́ àti Abdulsalam máa wà lórí oxygen Abdulsalam náà lọ Abdulsalam lọ lọ́dún yìí. ẹ̀sà Abdulsalam ń lọ ohun tí ẹ ò sí lọ́dún yìí but tí ẹ wà láàrin December and January but wọn ti fi plane yẹn hàn wọn bá ti gbé wọn sí kó sì máa sọ fún ẹ pé àwọn rèé o àbá wojú wọn máa lè confirm ẹ wọn ti wà ń bẹ máa wá dúró tì pé mo rí sẹ́ẹ̀. ó wà ń bẹ̀. lọ́ọ̀bẹ̀ ó wà ń bẹ̀. ní Thursday wọ́n ṣe sọ báyìí. so bó ti ṣe rí nìyẹn ó máa kan gbogbo wa onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mi mọ́ lórí òkè ohun pẹ̀tẹ́lẹ̀ ojú wo iṣẹ́ gbogbo wa àwọn èèyàn máa burú and the leaders who misleaded Nigerians are many we did since independent and a good leader ó dùn wá gan-an
ojoojúmọ́ ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá, wọ́n fọ̀pá petrol nà wá, wọ́n fọ̀pá Greek nà wá, wọ́n fọ̀pá Boko Haram nà wá, wọ́n kò sí kan ibú ìbò tá a dín ní Saturday yìí sìn àwọn èèyàn ò jáde ṣe bó kunu la fi ń gbé tìta tẹ bá ní ká lọ ṣà Greek tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń bá yàwó wa sùn lẹ̀ Ọlọ́run ló bá wa mú Buhari lọ kọ́ Ọlọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà kó ṣe é mú lọ yẹn because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about his bad leaders. But his bad leaders. Yeah, in the Bible. Then 2 Peter 2, 1-3. He said about bad leaders. Revelation 20 verse 10 about bad leaders. One more. Inú wọn dùn bó ṣe ń fìyà jẹ wá. Èní kọ́ ni Ládọjà tó ti ń bọ́ sórí àlééfà. Then kó gbàdúrà kí ogun tó ń bàjà kó má tún yí steering mọ́ lọ́wọ́. Jẹ́ rántí pé téèyàn bá ní ogun ìdílé DNA matter in anything in life. Ṣé rántí ìgbà tó ti gọ́vùnà Ọbásanjọ́ fà kékọ́rí ó gbá kálà dìde yóò gbé akálà kéré akálà ló máa kó ìbọn fún àwọn olè ní abẹ́ Adéwùsì kì í ṣèyàn tó dáa so Ọbásanjọ́ wá wọ́n ní tó bá wo Nabot Vineyard ó ní a máa sọ fún àwọn ìlú ọba ìyàwó ọba yẹn ló plan yẹn pé a máa sọ fún àwọn ìlú pé Nabot fẹ́ plan kú so wọ́n wá kọ lẹ́tà mọ́ lẹ́sẹ̀ kí wọ́n lè pa lẹ́tà tí Ọbásanjọ́ kọ mọ́ Ládọjà lẹ́sẹ̀ ní táìmù yẹn nìyẹn tí wọ́n lo bàbá alámàlà Adédìbú àti Akálà wọ́n ṣàṣe báṣubàṣu ìsìn ojú ti Ọbásanjọ́ wọ́n ti gbé gbogbo Ìbàdàn wọ́n máa gbé padà fún Ládọjà ń sìn ṣé kò tán ó ti parí so àìmọye àwọn àgbà òbáyé jẹ́ ṣe báwọn lídà yìí náà ni gbogbo àwọn tó yẹ kó ṣe èkó dáadáa tó yẹ kó ṣe dáadáa ní politics wọ́n wà wọn ò rówó gba fọ́ọ̀mù godfatherism ò jẹ́ nígbà tó yí kan ó ní ó yí kan mí o ó yí bíríbírí ó yí kan mí o mọ̀ bí ọ̀tẹ̀ yí bíríbírí bọ̀ tó yí yẹn lè ní tẹ̀ wọ́n. ó ṣáà yí kan. ó yí kan so ó ti kan Ládọjà kí Ládọjà wá ṣe kí ni kò ṣe dáadáa torí kò sẹ́ni tó lọ́hùn ò lè fún lẹ́mìí gígùn. ó ní ẹni tó bá fẹ́ lè kó lè ẹni tó bá fẹ́ rọ̀ kó rọ̀ kò sẹ́ni tó máa wáyé tí ò ní kú ẹni á lè kó lè. so ẹnìkan là ń gbé lọ́dà fẹ́ lọ sí ibò àwẹ̀ kó bínú bó wẹ̀ kó má bínú wá ti yìnbọn sókè wá dúpọ̀ ibo tó sí òyà ẹnìkan ló ń lọ yẹn kí jẹ́ mímọ̀ ṣe díẹ̀díẹ̀ náà làwọn èèyàn burúkú Nàìjíríà máa jábọ́ díẹ̀díẹ̀ ibi tó ló yìí tì yí nígbà tó máa di around June July wàá gbọ́ pé lára àwọn àgbààgbà tó ń ba ayé jẹ́ Nàìjíríà kú èèyàn fat attack ó bọ́ọ̀lẹ̀ ní pálọ̀ ṣubú rẹ̀ ó kú because ó ń ronú lórí nǹkan tó yẹ kọ́ Ọlọ́run ṣe fúnra gbàṣẹ́ Ọlọ́run ṣe èèyàn lè gbàṣẹ́ Ọlọ́run ṣe náà ó dàbẹ̀ tó lóun fẹ́ bímọ mẹ́rin wọ́n ti bá márùn yìí sì máa bímọ mẹ́rin bá bímọ mẹ́rin tán àwọn lọ sí Amẹ́ríkà lẹ́tọ́ bá kúrò ní Amẹ́ríkà wọ́n máa gbádùn orí mi aráyè bomi sára àtẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá tó wọ́n délé ọkàn wọn ló ní fibroid so wọ́n bá ti fibroid ẹ̀fọ́dún mẹ́fà kẹ́rì pé a booster can do but nothing because obìnrin tí ò tuntun rí but brown ni náà máa tún yóò lọ lọ́wọ́ ẹ̀ ìwà rẹ̀ wo nǹkan tó obìnrin ṣàkọlé lórí plumber ló ṣiṣẹ́ yẹn ó fi tọkùnrin ó mọ bíi ṣọ́ọ̀kì ó mú tóbìnrin kan ti pipe yẹn látàbẹ́ lọ lẹ́nu plumber ló ṣe gbogbo ẹ̀ so it's a thing plumber ló ṣe gbogbo ẹ̀ èyí tí Yorùbá pè ní àjàlá alèkọ́lọ́ ní plumber alèkọ́lọ́ ní adánitọ́ alèkọ́lọ́ ní mechanic torí tó bá tún kan lára ẹnìkan tó lè fi sára ẹnìkejì ẹ̀dọ́ bá gbé ènìyàn ò tí ì tutù tásídẹ̀ntì ṣẹlẹ̀ mo lè fẹ́ kú kí n donate part ara mi so alèkọ́lọ́ ní mechanic so bàbá tú kidney láti bí àfisí ti ìtẹ́jú ó yọ kidney ó fún ìyàwó ẹ̀ so bàbá àgọ́ dúdú ṣe ní spare tire tẹ́lẹ̀ so wọ́n má yọ kan mú lọ sí kejì so kó ṣe rí nìyí so ẹni tó bá rí wájú ayé kó má yọ ìgbẹ̀yìn ayé lójú so kó tó ṣe rí nìyí. títà ò bá da ó yẹ kí church da. Yes, but when Jesus Christ was alive he went to synagogue what he met in synagogue was not palatable. Onípàdé Jésù máa dénú tẹ́ḿpìlì ó ní wọ́n ṣe owó àwọn money changers they were playing draft and everything there so automatically this is the right church. Hello sir, this is the right church. Your church is here.
That's why you make a mistake. Olúwa lòun ò gbé nílé tí wọ́n fi ọwọ́ mọ́. Ẹni tó bá fẹ́ràn ìyàwó ẹ̀, ìyàn mi pé kó má jágbe mọ́. Ìyàwó tó bá jágbe mọ́ tó pariwo mọ́ tó jẹ́ kó mọ pọ́lísì ẹ̀ ní ìyàwó lọ́rẹ́ ẹ̀. Bọ̀ tó bá dé yàlá ìkan tó ṣe lé wọn tó bá ṣe. No, onítajà tó bá fi ara yí ẹkùn, òun náà àti kíni á di ẹkùn. So it's you that is married. You drop the one you are brought in your mother's house. So to be a Christian is very harmful, sir. Má yà Kristẹni lówó kò ní san. Má gbélé fún Kristẹni kò ní san. Torí ìgbà tó bá máa yá tó bá fẹ́ lọ gbowó ẹ̀, á ní Jésù tí fún un lówó. Jésù máa bá òun sọ. Àwọn Kristẹni. But believers are people who believe in the good work of Elijah, Elisha, and believe in what is right. Model everything together. You want to call it and to call it of God. Bring everything together as your day-to-day runnings. Then that's your believer. It's better for you to friend a believer than a Christian. Because you can live redeemed and go to deeper life. You can live mountain of fire and go to CST. So when you see people moving that way, you see them as what? As a Christian. As a Christian, a believer stay in a place. And when you carry a beggar from here to Agege to Park, a beggar, a blind beggar, he will wait for you till you come. If there is rain, the rain will fall on him. But if you rush down there to salvage him from the rain, yeah. So automatically, the question you are asking, we only have Christians in Nigeria. We don't have a believer. Nobody believes in Christ in Nigeria. Everybody is looking for what they're going to eat. You know the money they contributed to redeem was spent by redeemed people. The money they made in Celestial Church was spent among the Celestial people. The money they made in CAC, God don't come to collect money from people. What He only asks us to do is only anything. Only imagine they can lay me. Go show for oúnjẹ. But lẹ́yìn oúnjẹ ẹ̀sìn mo ti ń lòdò owó síbẹ̀. Àti rí pastor tó ní kí wọ́n á fún ní 10 billion, 9 billion. Àti rí Jésù kún kẹ́tẹ́kẹ́tẹ́. Àti rí pastor tó ní jet mẹ́ta, tó ní jet méjì, tó ń fi yẹn táǹkà. Láì dè jèrè ọkàn ẹyọkàn. Ṣé o ti gbé Kìrìsìtẹ́nì bá àdìgún Nàìjíríà? Lẹ́nu bá dẹ̀ tó máa dún kí wọn náà tó ní wọ́n ṣe tó mú kí wọn jáde jàti ẹ kó ṣe Olúwa kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa. Nítorí pé ó ní lẹ́yìn ọjọ́ kẹfà ó sì ní ó parí iṣẹ́ Genesis 1:1-10. And everything ló customize. Ó ní let there be light, there was light. Ó ní let there be firmament, there was firmament. Lẹ́yìn yẹn no. Then when you look at the book of Isaiah 25, àwọn tó ń fa àbòbò lójú ló ń pè yàn ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ kú iṣẹ́ tí wọ́n rán ẹ. Tó bá rán yàn kó lọ mú ìwé wá nínú ilé tó bá ti mú dé ó ti jíṣẹ́ tó hàn ní wọ́n lè lọ gbá bọ́ọ̀lù lẹ́yìn so ṣe tó wá rí nígbà ṣe iṣẹ́ òkúṣẹ́ mi ò náà kò possible. Ó ti ṣiṣẹ́ tààrẹ. Dáàdì but nǹkan táwọn àwọn tó ń gun jet tó ń gun mọ́tò ńlá dá sọ ni pé Ọlọ́run tá à ń sí pé ọba tó lọ́rọ̀ ni ọba tó yẹ pé ọlọ́lá ni jẹ́ pé ẹni tó bá ń sọ náà gbọ́dọ̀ máa kùsẹ̀ yẹ kí wọ́n máa rí ọlá Ọlọ́run lára rẹ̀. Ọ̀rọ̀ tó sọ ń bá ní Ọlọ́run lọ́rọ̀ níbo ló kó sí Agége ṣé Agége lọ́lọ́run kó ọ̀rọ̀ ẹ̀ sí nígbàtí Jésù ní kún jọ kún lọ bá òun tú kẹ́tẹ́kẹ́tẹ́ wá àsìkò tí ń súnmọ́ tóun fẹ́ gùn lọ sí Jerusalem kẹ́tẹ́kẹ́tẹ́ títí Jésù fi wáyé tó fi lọ ẹsẹ̀ ló fi buyè pẹ̀kiri ó dẹ̀ ló lọ́rọ̀ ó ní ẹ má ṣe tu ìṣúra yín jọ sí ayé ń bí ibi tí kòkòrò àti ìpáàrùn ti lè jẹ́ ó ní ẹ tu ọrọ̀ yín jọ sí ọ̀run. They are all deceivers. They are deceivers. Wọ́n ti jẹ wọ́n ti fẹ́ máa bì ìyẹn ló fi sọ ní ìwé Jeremiah 5:26 ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí àwọn èèyàn ìka ti wà kò sí kan tó ń pè ní G.O. lọ́rùn kò sí kan tó ń pè ní pastor lọ́rùn no kò sí mbẹ kò sí ọkùnrin kò sí obìnrin mbẹ o. God created body, soul, and spirit. And the more you lose the spirit, I don't mind love again. Where are you coming from, Mr. Taju? I need to feed my soul, to feed my soul, to feed my stomach. The spirit is not there. But the spirit is power. O know that be a motor one irin. To ba mu irin sumo irin afamora. But tí ó bá ti pẹ́ nínú omi fún di ọdún méjì, ẹ̀mú yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Oni mu mọ́. No, ìyẹn ló wá ní tó ń wá check káàkiri. A lọ wá lọ sí Kaduna, wá lọ sí Kini, wá lọ sí gbogbo ẹ̀. So automatically to serve you right. Question to sọ ẹ̀fọ́ sí ìgbésẹ̀. Wé Jésù lọ́rọ̀, kò lọ́rọ̀ kankan.
ó ní go ye into the world and till the land. ó lè wà ní Ọ̀ṣun ibi tí bàbá ẹ̀ fi dáko kòkó kí góòlù wà lábẹ́ ẹ̀ káwọn èèyàn tó wá láti òkè òkun kó má ṣe kíni kó wá rà lọ́wọ́ ẹ̀ kó bá ẹ̀ wá ìgbà ẹni ọ̀rọ̀ tó wà nù lẹ́ jáde wọ́n gbàtọ́ ní kúlùkù lọ sábùjá tó lọ ti ṣí bíbọn ní owó ìjọba tó ń ṣí bíbọn ní owó ìjọba tó ń kojọ sí rìdíìmù tó ń kojọ sí mountain of fire inú pásítọ̀ Nàìjíríà látàrin Túndé Bákàrẹ̀ ó ló ń lọ sí báǹkì lọ yáwó tó ń fi kọ́ church ṣé rò pọ́ lè lo gbogbo owó yẹn tó sọ́dọ̀ ọ̀rọ̀ church nígbà tó ti pẹ́ tó president ò lè bọ́ sóhun lọ́wọ́ ọmọ tó má dẹ̀ dé wọn máa fojú fò wọn ò ní fẹ́ gbowó wọn lọ́wọ́ títí wọn máa fi kú ṣé kìrìsìtẹ́nì la máa pè é àbí ṣé bèlíbà nìyẹn Nàìjíríà náà ti kọ́ church ilẹ̀ kan tó lọ wọ́n wẹ́rò ìyẹn Esther ó tẹ̀ ti sá lọ ká tó dìbò sá lọ sí London pé ọgbọ́n máa bẹ́ẹ̀ lẹ̀ torí Jésù wọn nílé cover wọn the blood of Jesus does not cover so at the end of the day wọ́n ti kọ́ lọ ra bọ́ọ̀sì ń sè wọ́n máa ti fáwọn èèyàn ráìsì ọmọ kó wọn lọ sí church ó ti kọ́ church ilẹ̀ kó tó lọ́mọ ọjọ́ ṣe rí pé a lot of insanity is in this country táwọn èèyàn pè ní pé tá a bá ní church nígbà ayé ọjọ́ ìkẹrùn nítorí ogun ilé ló jẹ́ ká lọ sí church ṣùgbọ́n ogun tó wà ní church nísìn ó ti ju ti lé lọ nígbà tó ti ọmọ akọrin mẹ́rin tí pásítọ̀ ti ń bá sùn ẹjọ́ ìwàásù òní pásítọ̀ tó lè wà ní Sunday táwọn akọrin tó ń bá sùn yẹn ò ní máa sùn lẹ́nu bá dẹ̀ rí wọn tó ń bá tẹ̀ ẹ́ sùn pápá yẹn pé kò ní jágbe mọ́ because bàdíbàdí ni wọ́n ti rí òwò ara wọn ti rà lè fi ara wọn so dẹ́ pé wọ́n ní èèyàn náà èèyàn ara wọn nìyẹn iná ọmọ question tó ń béèrè mo jẹ́ kí n parí ẹ̀ because ó sọ pé ó ní Jésù lọ́lá àwọn eléyìí olè ńlá ni wọ́n big thieves no big thieves tó wá béèrè lọ́wọ́ amúgbó tó wá béèrè lọ́wọ́ ọlọ́tí á kóòtù ibi tó ti wà ní Bible fún ẹ bò tó lè má kóòtù ju mẹ́ta nítorí pé ó ka mú pẹ̀lú ọtí ìfẹ́ tó máa sọ nìyẹn so gbogbo wa lọ̀rẹ́ ara wọn ní àparò kan ò ga jù kan lọ àfẹ́lẹ́ tó bá ṣe kí ni tó gorí èmi ó ti parí náà Yorùbá ti sọ́tàn Yorùbá náà ló dẹ̀sọ́ nínú ọjọ́ ayé ọjọ́ yẹn ó ní ipò ọlá dára o ipò ọlá ipò yìí wò ó gbogbo wa lọ́pọ̀lọpọ̀ a ṣe máa débẹ̀ o ṣùgbọ́n àwa ò ní kọ̀ kó ná wa lówó a ò ní kọ̀ kó ná wa láṣọ amadẹni àjàjà amadẹni táyé wa onítorí bá ń jọba lọ́ọ̀la o ó lè jẹ́ oko ọdẹ èlò tí kọrin yẹn lọ ó lè jẹ́ ní oko kòkó ẹ tó bá ta kòkó ẹ wá fi jẹ ìpín tó wù ẹ pọ̀ tí ń sin àwọn eléyìí ò jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ lé mọ́ wọ́n dúró sọ́nà Ìbàdàn dè wọ́n dúró sọ́nà Abẹ́òkúta dè wọ́n dúró sọ́nà ìgboro dè wọ́n free gbogbo táìmù tí ìjọba fún wọn ní December láti máa lọ lé they are all in redeem camp they are now in Adeboye's camp Oyedepo's camp Abiara's camp Mountain of Fire's camp what are they doing there? Nothing they are just wasting their time wọ́n fi Jésù táwọn ọmọ wọn tó bá invite mi kí n máa lọ wo Oyinlọ́lá tó bá invite mi kí n máa lọ wo Sanwó-Olú aláùsá ó mi gbé ìwọ fúnra ọ̀rẹ́ Sanwó-Olú ni so tá a bá dẹ̀ ti dá aláùsá mi rò pa lè jókòó 1 hour tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ ní mo bá ní gọ́ọ̀fù náà wà lọ́fíìsì pàmò wa wọ́ bẹ̀ wọ́n ti gbogbo àwọn Adébóyè kó lọ sọ́nà Ìbàdàn kò lè fi Jésù hàn wá nà kò lè fi Ọlọ́run hàn wọ́n kò rọ́lọ́run rí so what are we talking about? Why are you calling him Gio? He is a retired mathematician and he's just using arithmetic in the midst of all those people blah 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 and that's all inú arithmetic náà lọ sí ọmọ tó fi rajẹ́t ìwọ tó bá fẹ́ rà Ìṣá Adébóyè tó bá ti parí church ní Sunday àbí Oyedepo àbí any one of them ìwọ lọ bá wọn pẹ journalist yẹn ẹpẹlẹsà akànfẹ bèrè achọọchì kún kan lé ní iye o bí eléyìí ká máa rí o pé ẹsà ìlú láti ẹwà pa lẹ́nu ẹ are you alright? Are you a new member of this church? Talking about money or you should be talking about heaven? Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó you should listen to what they are saying in the pulpit. Ṣé o tó yẹn ṣá? Question wo ló bèrè kí ló kàdá? Because the general overseer is temperamental, he is an active dodger, he is a stupid man, he is a thief. Tó bá dẹ̀ máa dé àwọn church ńláńlá wọ̀nyẹn, ó ti tún bẹ̀rẹ̀ o. Tó bá máa dé àwọn church ńláńlá yẹn, àwọn family wọn ló máa wà ní owó. Àwọn family wọn ló máa wà ní àbúrò ìyàwó wọn, àwọn relative wọn. That's all. So Jésù lọ́rọ̀ o, Jésù ní nǹkan tó kó sí nǹkan tó yẹ ká dà ó ti kó sínú wa. And that's the book of Proverbs 3, verse 14, 15, 16. Only length of days is in right hand. What you are going to become in life is in the left. Bó wù ẹ́ kó lọ máa jẹ mú ẹran àtàkùnsàlẹ̀ lágége. Gbàtó bá gbá ìyá kún ìdí ayọ̀ kébì ní ọ̀nì tó lówó lọ́wọ́. Bọ́ọ̀dì nìkan máa rí kò sí ẹ́ńjì. So that's it. Tẹ́lẹ̀ lẹ́ni tó sanra ti mú rí ìyàtọ̀ fẹ́. Bọ̀dé ẹni tó sanra máa ní kò lọ tọ́jú ara ẹ̀ wá.
wàá mú pọ́ọ̀jù títí gbàdọ̀ bá slim ló máa padà wá tó máa fàyàwó lé ẹ lọ́wọ́ kí ló ti tán àbí kí ló ti fẹ́ lọ. sáà lẹ́yìn púpọ̀ nínú àwọn church ni wọ́n ti ní school wọ́n ní university nǹkan tí a lè ń gbọ́ ta ni pé most àwọn tọ́jú ọmọ ọ̀jọ̀gbọ́n tí wọ́n lébọ̀ ni wọn ò lè fi ọmọ sí irú àwọn iléèwé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí olùdarí ìjọ sẹ̀lẹ̀ tí ayé mọ̀ dáadáa jẹ́ tiẹ̀ ní irú èrò yìí láti ní yunifásitì mi lọ́la àwọn tó lè ní kí lè sọ pa wọn. ṣé o mọ̀ pé o lè ló kàn pé téèyàn bá wà tó wá sílé ẹ tó kọjá ní kíchìn níbi tí ìyàwó ẹ ti ń dín ẹran wọ́n ní rú òróró wò náà fi dẹ́ran yìí kí ni ìtumọ̀ yìí kò fẹ́ tètè lọ ó máa fẹ́ jẹun then ó lólè lára kò tó faṣọ bò ó àbí kò yẹ ń sìn ṣé orí confessiousness ojú kòkòrò náà òun ló bí skul wọ̀nyí fáwọn church àmàgbowó ìdílé tó bá wọnú káàpù Oyèdè Adébóyè ń sìn cemetery wà nínú redeem wọ́n ní tó bá fẹ́ ra lẹ̀ ń bẹ̀ ilẹ̀ cemetery yẹn $1 million bí mo ṣe gbọ́ ni o ó gbowó lọ́wọ́ wọn títí tí mo fi dákẹ́ ó dẹ̀ tún dárí ìjòkú wọn ó lè tó yìí ni Nàìjíríà yìí náà ni church redeem yìí náà láyé ọjọ́ kan bí wáyé ní Èbúté Mẹ́ta wọ́n tún ṣe revival màmá àkọ́kàn ní kò ń lọ nájú gbà tó ń bọ̀rọ̀ Ọlọ́run ó kọ́ ọmọ méjì níbẹ̀ wọ́n tún mẹ́yọ̀ kan palẹ̀ mọ́ wọn lọ lò dẹ̀gbà tó sọ fún pásítọ̀ ní kó máa wọlé kó máa lọlé tó bá labára ẹni tó rọmù wọn á pè màmá ẹ wo church Nàìjíríà ṣé kò ti lè gan talk less of pé adẹ̀túbọ̀ lákùrẹ́ àwọn tí rántí pásítọ̀ tó kó flag lé wa lọ́wọ́ ní time 20 years ago Ayọ̀rìndé tá máa ju gbogbo ẹrù máa mú akáàtì báyìí inú pósí òkú ló ti kó jáde Ọlọ́run ṣùgbọ́n ó jìyà ẹ̀ lọ́wọ́ nsìn ó ti di játijàti ó ti di rádaràda ẹnì Evangelical Church of Yahweh pápá wòlíì Babangida ẹran tí Àbújá bá tó rí ọkọ̀ lójú omi tó fẹ́ fún ọkọ̀ sọ́kàjẹ́ ẹ mọ gbogbo ẹ ọ̀rọ̀ church náà ní gbogbo ẹ mọ Dáúsà my God is not rich wọ́n ní kí Dáúsà lọ bọ̀gún lára àwọn tó fún lágbára ní kó lọ bọ̀gún wọ́n ṣe ọ̀rọ̀ sọ fún nígbà tó dé Kẹ̀jà wọ́n ní how can you say I should go and worship the God of idol how can you say I should go and worship the God of Ogun then what does it mean then what he did he said they should go and buy dog the Dáúsà said they should go and buy dog they brought the dog and they caught the dog and they cooked it everybody ate it when the Ogun ate the dog his we that ate the dog kí ló ní kó ṣe wọ́n ní kó pàjá ṣé ó ti pàjá bí ó ti pàjá so àwọn tí yóò yé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ so automatically láti dáhùn question ẹ̀sà láti kọ́ school ní ṣe nǹkan tó burú òtí má pè orúkọ church mọ́ ìgbàlà ọkàn ní ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ tó ti fẹ́ jẹ ara ẹ̀ ṣe tó ti fi ẹ̀jẹ̀ ara ẹ̀ ṣe ara tí ẹ̀ ṣe ara ẹ̀ wá gba ìgbàlà ọ̀fẹ́ o lẹ́wọ́n ní Jésù pé ọ̀rẹ́ máa bọ̀ torí asán ládùn ayé ohun gbogbo wá dópin that's number 2 then number 3 ó nígbà tẹ́mi kò mọ̀ pa alágbára ni ayé ogun ẹ̀ṣẹ̀ pọ́n mi lójú ẹ wá bá mi fìyìn fún Ọlọ́run bàbá olóore ọpẹ́ yẹ ọ́ torí èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi I need the university I need the primary school gẹ́gẹ́ bí ilé Ọlọ́run theology school can produce more apostles. Theology school. Yes, I've wrote 2 books on sermon medicine. I can dash you 2. It will urge you to go and be a pastor. It will urge you not to sleep in the house on Sunday. You can be continued also. You can be continued. Sermon medicine. I made it very simple. Ní gbogbo ayé àtọ̀run, ní gbogbo Africa, kò sẹ́ni tó lè wàásù bí èmi. Because mi ò ní prepare fún wàásù mi ò ní ka Bíbélì fún wàásù màá wọṣọ màá dá lọ́fíńdà sórí odi church láàrin ilé mi sínú church Olúwa ti fi nǹkan tí màá wàásù mi lórí fún mi adé ti fún mi ní quotation rẹ̀ láti
68. then nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ láti tó ṣàlàyé fún mi then automatically níbo ni mo ti lè ṣe mistake níbẹ̀ then tó bá ti gbọ́ pé pastor wọ́n ní wọ́n invite ẹnìkan tó wá kọ special number tí lady yẹn ń dé mọ́kùnmọ́kùn tó lọ́ọ̀dì mẹ́sẹ̀ tó dórí lórí gàtégà bàtà girlfriend the pastor ó fẹ́ wá kọ special number á bẹ̀rẹ̀ sí fẹ́ fún nínú church bí wọ́n bẹ gbé agbé ọ̀sán yìí wọlé ṣe pé àti fi kan ní join church lẹ́nu bá ń lọ wọn á fún lówó ṣé gbogbo ìjọ lójọ jò fún pé kún fún lówó ibi tí àwọn pastor ti kọ̀ bí ayé so university kò ní ìlú fún church ẹ tó bá kọ ó lè ní clear fọ́rọ̀ ìwé tẹ́lẹ̀ kó like ìwé ṣùgbọ́n ẹgbẹ́ lè tó bá jẹ́ owó tiẹ̀ àtàwọn ọmọ ìjọ tó bá lówó ń bẹ̀ wọ́n lè jọ ṣe ó yájú mọ̀ ṣe iye tí wọn kò ṣe pé kán gbórúkọ church lé because owó náà náà máa fi maintain ẹ̀ then àwọn ọmọ ìjọ àdè máa expect pé gbogbo àwọn àtàbá ti lọ́bẹ̀ ọ̀fẹ́ ni àtàbá lọ́bẹ̀ ọ̀fẹ́ ni àwọn ọmọ Nàìjíríà kéré mú lè dóyàn kú tó bá rí nǹkan ọ̀fẹ́ tó bá gbọ́ rí gíma àwọn ọmọ Nàìjíríà ni ó wọ́n lè bóbìnrin sùn títí kó má rántí wíìgì ẹ̀ Olúwa gbọ́ níbi tí Nàìjíríà ti níyàwó 8 tó dẹ̀ lọ́mọ 21 ọmọ tí Atiku bí ni ọmọ tí Atiku ní ni ọmọ tó ń wẹ́lẹ̀ nílẹ̀ Kaduna ni ilẹ̀ ti kún mélòó náà fẹ́ sanwó skul ẹ̀mí mo pàdé ẹnìkan ní Kaduna gbà tí mo gbé Bárúnà wá ní Kaduna Sadiq was 39 years old Sadiq a Muslim boy ó dẹ̀ ti ní 39 children mo dẹ̀ bẹ̀rẹ̀ pé níbo làwọn ọmọ wọn yẹn wà olóyìn àwọn ìyá wọn wọ́n wà lọ́dọ̀ àwọn ìyá wọn. àwọn ni alimanjiri. so kí wọ́n á dárú redeem àbí kíní kan síbẹ̀ torí university redeem yẹn college redeem nìyẹn ṣé wọ́n fẹ́ káwọn eléyìí wọ ọbẹ̀. lẹ́gbàá tó bá ti ṣe nǹkan tó ti kọjá agbára ẹ̀ kí ló expect. mo bí ọmọ kan ọkùnrin mo bóbìnrin mo dẹ̀ ṣe engineer mo ṣe pilot báwo mo ṣe lè máa clamor pé kí school dẹ̀wó fún àwọn ọmọ mi kò possible. àwọn tálíkà tó ń gbowó lọ́wọ́ yìí náà ló ń ké tẹ̀lé wọn lẹ́yìn yìí sí àwọn tálíkà táwọn Adébóyè gbá lójú táwọn Oyèdèpọ̀ gbá lójú táwọn Abíọ́lá gbá lójú ló ń ké tẹ̀lé wọn sí tọpẹ́ tó bá yàgbẹ́ lè ṣí máa tẹ̀lé ọ̀rọ̀ wọn ṣe rí ni àwọn ló pariwo kiri ṣe mi ò pariwo pé ọmọ mi lọ theology school kó lọ sí school Redeem kó lọ sí school Oyèdèpọ̀ àbí Abíọ́lá àbí school journalist so àwọn tí Ọlọ́run ò ní kéèyàn kọ́ school ó dàbí Oǹdó tó kọlà sójú nígbà tó kọlà tán ẹ̀jẹ̀ yíyọ jáde lára ẹ̀tí tó dákú ṣe pé ẹ̀yin fúnra yín lẹ́pa àyàn Ọlọ́run ní kéèyàn kọlà fún yàn ó ti wá bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ ìwọ ló fẹ́ fàmì sí lára tó jọmọ Ọ̀yọ́ ó dẹ̀ ti fọ́ọ̀kì bọ́ náà bẹ̀ sí fúfa ìgbà àyà fúgbà ojú ẹ̀ gbà tó yá jìnnìjìnnì mú dákú yọ̀rọ̀ ti bẹ́ẹ̀ yẹn ti dáràn tó bá ṣe ń lo òyìnbó ẹ̀wọ̀n tó máa kú sí ọ̀dọ̀ bá ṣe lọ́dọ̀ Aláàfin tó bá ṣe lọ́dọ̀ Ọ̀yọ́ fífẹ́ wọn ní tradition wọn ni ẹ̀dẹ̀ ti pa ẹ̀rọ méjì so automatically Ọlọ́run rán sá ó ké pé bí akéèyàn lọ síbẹ̀ kó ṣiṣẹ́ ó wà bẹ́ẹ̀ jẹ́rí àwọn tó rí wọn ti sán ní Pentecostal tí wọ́n ti gba wèrè mẹ́sìn tó ti di kẹ́tùẹ́ tó ti di gẹ́rẹ́jẹ́ tó jájẹ́ tó fẹ́ pààyàn jẹ́ tó rán ọ̀nà gbà jọ níbo ló wà nínú Bíbélì àti nínú mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn question náà lọ́wọ́ yín ni ó pé kó máa lo toothpaste pé kó fọnú lọ sí church níbo náà kọ́ sí Bíbélì ó wà kò sí máa ṣe kíní kankan then again níbo ló wà nínú Bíbélì pé lẹ́yìn irun tó lọ́wọ́ fún ẹ pé kó dúdá wíìgì sórí ta ló wà nínú Bíbélì tó kọ́ ṣe wíìgì tó mọ̀ ṣé nǹkan Bíbélì náà Nàìjíríà ó bá sọ̀rọ̀ ẹ̀ lọ wíìgì gbogbo wọ̀nyẹn ètò ní ó fi ń tora ẹ̀ ó bá rọ́bìnrin míì lọ ẹbó lóra ẹ̀ bàjẹ́ ní sísí tó bá tó wá pàdé àwọn yúùtù tó dé láti Amẹ́ríkà tó fi basketball tó fi olóńgbò sí gbáyà tó arrange ara ẹ̀ tó ṣe pákéjì ṣé iye wà ní Bíbélì tó wọ bọ́m̀bọ̀m tó yẹ wọ́n nà tẹ́ gbàdúgbò jẹ́rí ètò wà nígbà tí Bartholomew kígbe not to digress ó ní ta ló ń kígbe níbẹ̀ wọ́n ní Bartholomew ní kí ló dé ó ní mo fẹ́ ríran mo fẹ́ ríran olójú ń dùn òun
Olúwa wá ní òkè kí la fẹ́ ṣe o, ilẹ̀ la fi mọ ilẹ̀ la dẹ̀ ti mọ ẹ wá. Wọ́n ní Jésù ó tutọ́ sílẹ̀, ó polẹ̀ báyìí, ó fi mọ ojú méjèèjì. Ètò nìyẹn o, ètò kan nìyẹn o, ó fi mọ ojú méjèèjì báyìí. Ó ní kó lọ sódò, kó lọ ṣe kí ni, kó lọ fọ́ síbẹ̀, bẹ́ẹ̀ kó tún padà lọ sọ fún àwọn aráalé ẹ̀ pé òun ti ríran. Then when you go back to the book of John 9, John 11, John 13, and then in John 4 and 5, ọlọ́kùnrin kan wà ní odò Bethsaida for 38 years, bed riding. Ó ní ṣùgbọ́n tí àwọn áńgẹ́lì yẹn bá ti wá ṣe wọ́n bá ti wá da agbára sínú omi yẹn, Olúwa dàbẹ́ ni pé ìgbà yẹn làwọn èèyàn rí ìtúsílẹ̀, ṣùgbọ́n kò lè wọ́ débi omi for 38 years. Ọ̀tí tí Jésù fún ara ẹ̀ dé tó ní kó gbé àkéte ẹ̀ kó máa lọ. Lẹ́ni kẹta, ètò is very very normal in Celestial Church and in Cherubim's Church, because John 14, then he said ó lè ní yóò padà lọ, ṣùgbọ́n mo máa rán olùtùnú sí yín. Kí ló olùtùnú yẹn? Ẹ̀mí mímọ́. Ohun tí ẹ̀mí mímọ́ yẹn bá ti sọ fún yín ní kẹ́ máa gbàgbọ́. Ó ní hallelujah. Tó bá wo sẹ̀lẹ̀ torí yẹn níbi tó bá wọ̀ níbi tó dáa. Tí anybody bá gorí òkè, tó bá gbé candle méje kò dípọ̀ báyìí, kò dáná sí, kò máa kàn sí láàrin orí, kò ní ṣẹ́jú, kò ní mìírí. Tí ẹ̀mí ti wà lára ẹ̀. Kò tiẹ̀ ní, kò sí bẹ̀ mọ́. Lẹ́yìn yẹn gé gbẹdọ́dún mọ̀, lẹ́nu ọ̀sẹ̀ máa sọ pé hallelujah, hallelujah. Pé ọkùnrin tó wà níwájú tó wọṣọ báyìí tó ṣe báyìí. Ó ní wọ́n ní kó lọ ra òròǹbó 3 kò fáfọ́jú. Kó rántí, kó gbọ́ ọ̀rọ̀ táwọn afọ́jú yẹn máa sọ. Ibi tó máa ti dárúkọ yẹn ni kó tẹ̀lé. Ìdìdì lẹ́nu ọ̀sẹ̀ máa tún sọ fún. Nígbà tó máa fi dọ́dọ̀ afọ́jú àkọ́kọ́ tó fún, ó ní ìrìn àjò tó fẹ́ lọ lọ́wọ́ àwọn ẹgbẹ́ bẹ̀. Dẹ́nì kejì wá dáhùn pé nígbà tó bá dé London má gbàgbé wa o, ẹ jọ̀ọ́. Ẹ̀mí tó sọ̀kalẹ̀ lára wòlíì wọ́n ti plọ́ọ̀gì ẹ̀ mọ́ afọ́jú tó wà lọ́wọ́. Ṣé afọ́jú ti dárúkọ bí tó máa bí ó dárúkọ? Ó ti dárúkọ London. Jù pé kéèyàn máa rìn gbúndúkú lọ. Dẹ́nkì tó bẹ̀rẹ̀ sí dáhùn question yín sí. Tí létí ọmọ yín àkọ́bí ẹ̀ tó kọ́ tó di doctor tó dẹ̀ wá ní dáàdì òun ti rí ìyàwó kẹ̀ ẹ̀wọ̀n tí ẹ̀ sọ̀rọ̀ girlfriend náà ó dájọ́ law school, ó dájọ́ ṣe bí it's okay. Ó dẹ̀ wá sọ fún pé òun máa mú ìyàwó yẹn wá ní, listen to me, pé òun máa mú ìyàwó yẹn wá, pé tó ń bá dẹ̀ mú ìyàwó yẹn dé, wọ́n ní níbo ni ìlú ìyàwó yẹn, wọ́n ní ìsọmọ Ọ̀yọ́. Ìlú tàbí fẹ́ ìyá dáàdì ẹni yẹn, okay, he was happy. Nígbà tó máa mú ìyàwó dé, ó dì lọ́wọ́ mú, bọ́kàdá ṣe gbé bọ́ọ̀lẹ̀, ìyàwó náà mú gí ọbẹ̀ ṣe báyìí, wọ́n á mú jùlọ. Wọ́n ní dáàdì Gladys ti wà ń pálọ̀, nígbà wo ló kọjá lòun ti mú wọlé, kí ló ṣe é? Ó ní kò ríran dáàdì, bọ̀tọ̀ òun ló ní skul àwọn afọ́jú, òun ló máa gba first. Okay, sir, ṣé o lè fẹ́ yẹn fún ọmọ àkọ́bí? It's just as somebody who go to mosque, who go to Pentecostal church, is like a blind man who is walking in the wilderness. In the wilderness. Yes. Only Matthew 13, from verses 17 to 18, only àwa ni a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Ó ní àwọn kan wà mọ̀ fún wọn. Then tó bá wọ̀ wọ́n tó wà ní ìwé Genesis, Deuteronomy 8:18. Only I'm going to raise a prophet amongst you. Whatever he does says, listen. And if the message he do tell you don't never come to pass, it will come wrong. Because me, God, I don't make mistake. Then again in the book of Genesis 29, he said the hidden thing, nínú ayé tí yóò fúnra ẹ̀ mọ̀, only belongs to God. Only then Olúwa nìkan ló lè rán wòlíì láti fi hàn. Then Amos 3, from verse 6 to 14, only can God do anything without telling a prophet? Only not. That was a deal between prophet and God. Then when you look at all the miracles that happened in Old Testament and New Testament, it's by the prophecy. Then when you go down there, in the book of 1 Samuel 8, 9, 10, 1 Samuel 1, verse 10, in 1 Samuel 1, verse 10, only Kiana, come on, don't fail us, Silo. But the minimum of man, we have to go. This is your last Silo to have the breakthrough. Then I'm getting to the place, then you now do tell him, I tell her, Anna, you are here, but I think from our then Eli wa ló ń jẹnu wúyẹ́wúyẹ́ wọ́n ló dàbí bó ti mutí yó. Ṣùgbọ́n tó lè máa yá ó ní òun ò mutí yó. Ó ní òun ti dá májẹ̀mú fọ́lọ́run sí. Gbogbo àdúrà tó ń gbà kò fi májẹ̀mú sí. Ọdún tó fi májẹ̀mú sí, ọdún yẹn ló lóyún.
ó ní ọmọkọ́mọ tó bá jáde lábẹ́ òun ó ló máa gbé padà láti wá ṣiṣẹ́ Olúwa to come and work with this prophet. Prophet Eli, yes, because it will be helping the church. Then the Lord now approved. Then nígbà tó ọmọ tó ti rìn tó ti kúrò ní ọmú tó ti dé gbogbo ẹ̀ ó láti gbé ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tó jẹ́. That's the book of Proverbs 5, Proverbs 6. Ó ní má ṣe sọ pé ó ṣèṣì. Àwọn míì wọ gbèsè lẹ́nu wọn wọ wàhálà ayé wọn tí wọ́n lè kúrò láyé nítorí ẹ̀jẹ̀ jíjẹ́. Torí Ọlọ́run ò fi ẹ̀jẹ̀ ṣeré. Tó bá ti jẹ́jẹ́ make sure kò sọ tó bá sọ àwọn tẹ̀. So automatically nígbà tó wáyá, I'm coming to your question. These are people who find breakthrough nínú ètò. Then nígbà tó dẹ̀ tó wáyá nígbà tó máa fi tún kúrò mbẹ̀. 1 Samuel 3, 4, 5. Samuel ti dàgbà nílé Élì Olúwa ti gbàgbára fún. Lẹ́yìn tó gbàgbára fún tán ó ń gbé pẹ̀lú Élì. Torí òun ló máa sọ sí Élì. But Élì misbehave. But don't misbehave. Ophni and Phinehas. Tí wọ́n misbehave tó ń jẹ́ pé ọmọ jákujàku. They die with their father. When they heard that the ark of the covenant has been taken away from them, the father fell back and he died. Then from there, in 1 Samuel 9, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù Sọ́ọ̀lù ọmọ Kíṣì ó ní àti rí. Ó ní kó máa bọ̀ ní yàrá òkè nítorí pé a ó ṣe ètò lálẹ́ yìí. Ètò tó máa ṣe lálẹ́ yìí ni pé wọ́n pa ẹran wọ́n dẹ̀ ṣe feast. Nígbà tó máa fi ṣe feast yẹn tán, wọ́n á gbé igẹ̀ fífi igẹ̀ ọwọ́ ẹran yẹn wọ́n gbé fún Sọ́ọ̀lù. Ó ní why do you give me the leg, the front leg? Ó ní don't you know they are the king of Israel? You are now the next king. The camel that got missing was not natural. It's because the Lord want to arrest your mind. So gbogbo àwọn èèyàn wọ́n wò wá lókèrè lọ́dún yìí ń sìn nínú ìjọ yìí àwọn mẹ́wàá ti lọ lóyìnbó àbí kò yẹ ń sìn wọ́n ti jíṣẹ́ wọ́n ti sọ gbogbo àti ṣe ìyẹn lé ìtìjọ́ lè fún lówó nú àti fún wọn lówó wọ́n ti lọ. lẹ́nu àbúrò náà kẹ̀rẹ́ tó bá wà àwọn obìnrin sìn tíyàwó ẹ̀ ò bá múra jáde kúrò lójú ẹ̀ nílé tó bá bá pàdé ní patí ó ti lè dàbí ìgúnnukó eyelashes eye monkey eye shadow eye gbogbo ẹ̀ bálabàlá bólóbó lóko tí ẹ̀ mọ̀ òun nìkan ló access ara ẹ̀ ó lè lámọ́ta bẹ́ẹ̀ ẹni tó dẹ̀ ṣe make up yóò ní mọ́tò ó dábúlé ẹgbà òjò bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí landing stick ètò náà ní gbogbo ẹ̀ ṣe rí wọ́n kàn ní wọ́n hate wa with passion ní kò sí mọ́tò wà ní ìbínú ni ìyẹn ìjọ aláṣọ funfun ìyá àdẹ̀ ń ṣoríire lọ bẹ́ẹ̀. àwọn kan ti rí bí ẹbọ wọn ní. ilé kò sẹ́bọ̀ àwọn náà ń gbẹ́bọ síwájú lọ́nà àárọ̀ nígbà tí ìyàwó ẹ̀bù ráìsì fún ẹ tó bu gbẹ̀gìrì lórí ẹ tó bewédúlé lórí ẹ tó kẹ́rọ mẹ́rin sí àtẹjá ó ti gbẹ́bọ síwájú ẹ. ẹbọ ni. ó ti gbẹ́bọ láàárọ̀ kó tó jáde ó ti gbàdó kẹ́rí tó bá dàwá jí dẹ́ta tó dénú mọ́ọ̀lẹ̀ oṣòdì wá ti súnmọ́ kẹ́rí ká tó dábúlé ẹ̀gbá ó ti gbẹ́bọ mi láàárọ̀ kì í ṣe bọ àwọn lórí bẹ́ẹ̀ ó ní ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè lékún lọ ẹ̀jẹ̀ àgùntàn kò lè bá nílà that's what he said. then nígbà tó tún ṣe ráìsì àtẹwà tó tún wá tún ló fi sàláàdì lé lórí tó tún kéwé ewé tẹ wúrẹ́ jẹ tuntun kò lè lórí ẹgbọ́n míì tún ní in another dimension America ẹ̀dẹ̀ ń jẹ́ gbàrà ẹ̀ làwọn gbàrà àníṣe láì kẹ̀dálẹ̀ kí ló ṣe sí ibẹ̀ tó mọ̀ ó ní tó ń bá pè é pé kó máa bọ̀ lórí òkè kó máa bọ̀ ní pẹ̀tẹ́lẹ̀ ọba Saudi Arabia tó ń sáré fi jẹ yìí prince yìí òun ló pa journalist yẹn lọ́jọ́ tó ń fi sí wẹ́wẹ́ ó pa wọn kò ṣẹgọ́ ó pa wọn kì í sí wẹ́wẹ́ ó lè lọ́wọ́ ká fọ́tò ẹ̀ jáde òun ló àríjẹ bẹ́ẹ̀ nígbà tó rí pé tọ́wọ́ Amẹ́ríkà bá tẹ̀ wọn pẹ̀lú ọmọ tó ń ṣe yẹn ó sáré di pé ọba Saudi ẹjọ sá Ọlọ́run ló fẹ́ wà nínú àfihàn àpárí thou shall not kill ẹ̀dẹ̀ṣọ́ ara tíkẹ̀tì ẹlẹ́lọ múra ẹlẹ́lọ sídíkà ẹlẹ́lọ fúnra ẹlọ dúpẹ́ ẹlọ lẹ́sà àjì ọ̀pá àjì àti mídù àjì kí ló wà nílò ibi lọ́lọ́run wà ó ní mo wà lẹ́nu ọ̀nà mọ́ ń kan lẹ́kùn ó ní tó bá ṣí àìmọye àwọn olówó tí ò wọ plane ní Nàìjíríà wọ́n dẹ̀ rán àwọn ẹlọ́lọ́ òyìnbó lọ́kọjà wá pẹ̀lú trust torí ọkàn wọn ò fẹ́ wọ plane torí ẹ̀rù ń bà wọ́n bí kó má jà so gbogbo wọn kò sí tó bá wo Jerusalem tó bá dé Jerusalem tó bá lọ tó bá máa padà kò sẹ́ni tó lè fún ẹ lóúnjẹ ọ̀fẹ́ ní Jerusalem láyé kò sóúnjẹ ọ̀fẹ́ mẹ́ wọn tẹ̀ ní fi Bíbélì táyé lọ́rẹ́
wọ́n dájú ju obìnrin tí ọkọ ẹ̀ kú sójú ogun. ilẹ̀ mímọ́ ni sáà. níbo lọ ilẹ̀ yàrá mi ilẹ̀ mímọ́ náà ni gbogbo ibi tá a bá dúró sí nílẹ̀ ọ̀wọ̀ jìbìtì ní gbogbo ẹ̀sà jìbìtì of the highest order. Mecca is jìbìtì, Jerusalem is jìbìtì. ẹ wo gbogbo àwọn ọmọ ogun tó ń jí l'Àbújá jí láti gbogbo ẹ lẹ́sàájì náà wọ́n fi ń lọ ṣé Ọlọ́run ló ní kó máa jalè wá fi gbàdúrà ìgbà tó wọn tí ì jalè wọ́n wọ́n lọ lẹ́sàájì náà ṣé kí ló tuntun ń bẹ̀ nígbà tó mọ̀ọ́mọ̀ jalè tó ló ń lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ó tún padà wá again. mẹ́ni àwọn tó lọ sí sábà wọ́n gbé girlfriend dání lọ wọ́n gbé ìyá lukumum dání lọ wọ́n gbé ìyá tamilọ́rẹ̀ dání lọ ìyá favour wọ́n gbé lọ sí Jerusalem ọkọ̀ adẹ̀wà ní bí wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ló fún wọn ní tíkẹ́ẹ̀tì fi Jerusalem wádẹ̀ lẹ̀pa sínú hòtẹ́ẹ̀lì níbẹ̀ wọ́n máa rọ́ọ̀kì wọ́n máa ṣẹ̀ṣẹ̀ kúṣe wọ́n máa bẹ́ lórí ara wọn yẹn náà pè ní ìdúkùdù jẹ́ rí ìdúkù ìtumọ̀ ní Yorùbá ìṣẹ̀ṣẹ̀ kúṣe mo lè má gbọ́ Yorùbá jẹ́ rí kan tẹ́lẹ̀ sọ fún ní ìdílé gbogbo ẹ̀ à ń lọ sí umra à ń lọ sí. mo ní yóò ní ìdí ẹ̀ Jésù travel owó ta wéèsì yẹn kò fún ya alámàlà kò fún ya eléwé. dádì a lọ sórí èkè èrìmọ̀ ńkọ́ a lọ sí èrìmọ̀. mo ní kò sí nǹkan tó wà ń bẹ̀ àwọn pásítọ̀ tí ò rówó ralẹ̀ nígboro ló forí légbó bí ejò sèbé. ṣé o lè mọ́ ọmọ àwa láti Amẹ́ríkà wọ́n fúnra ẹ̀ tó sọ̀rọ̀ yìí sí ọmọ ẹ̀ tó ṣe 7 years lamẹ́ríkà a renounced doctor kò wá dé kò wá ní ìwọ̀n pásítọ̀ CAC bóyá lókè òrè ìmọ̀ olóòkè ọlọ́nkọ́lé ọmọ ẹ̀ máa sá padà lórí ọjọ́ yìí. That daddy is sick. You are mentally ill. You are sick to brain to idiot. Kí ló ń wá lórí òkè? Ó nígbà tó rẹ Jésù tán. That's what he said. Olóyè káwọn ọmọ ìjọ ẹlẹ́kọ́ ṣe kí ni kò lọ lóúnjẹ wá. Ìyẹn làwọn èèyàn mú ní pẹ́ẹ́lí o. Sọ pé amúgbó ó ní portion tiẹ̀ ní Bible. Ẹ̀ẹ́n tó dòdò kúdò ó ní portion ní Bible. Tó bá máa kó tiẹ̀ ẹyọ méjì ló lè rí. But àwọn tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ máa ní quotation tó pọ̀. Ẹsẹ a ní ìdí gbogbo kìíní wọ̀nyí a ní ìdẹ kò sí ní ìdí mẹ́gà kò sí ok mo ti dé láti lọ òyìnbó mo wá dìbò. ẹ wá dìbò yìí náà. Yes, because I'm a patriotic normal woman. ṣé pé iná bá wọn dínú kan tí ìbò ṣe bóun rèé. ẹ dì í. mo láti padà wá with $4,000. ẹ fi wá. Yes sir, that's my civic right to my country. mo ti lọ join sójà wọ́n ti lé mi 1980. ó dẹ̀ dùn mí gan irú eléyìí táwọn ọlọ́pàá àwọn Ọbásanjọ́ ṣe bálabàla òye kí wọ́n ti fún àwọn ọ̀nà tó máa fi ẹ̀rẹ́ ẹ̀sẹ̀ kò yẹ kó tó gbogbo wọ̀nyí náà ẹnìkan lè parí iṣẹ́ yìí ṣebí ìwọ kẹ́ni ìbọn ló jẹ́ bẹ́ẹ̀ kò ń pariwo sókè bó ṣe lágbára tó ariwo ẹ̀ pọ̀ kó tó gbáriwo ẹ̀ ó ti ṣe kan tó fẹ́ ṣe ó ti bùn kọ́ ẹ̀ jẹ́. ẹ ṣe sójà rí. ọmọ náà lé mi kílẹ̀sì. ẹ̀wọ̀n ní I'm too tough. Tough. Yes, and I'm tough. I know. Yóò lè parọ́. ìpìlẹ̀ ti tọ́gbẹ́ni sí ìpìlẹ̀ ti sọ́dọ̀ bàbá ní àbọ̀dọ̀ màmá. ẹ̀jẹ̀ mi ni nǹkan náà dá mọ́ mi nìyẹn nǹkan náà dá mọ́ mi nìyẹn bàbá mọ́ mi ni sọ̀rọ̀ àmọ́ mi ni stop àmọ́ mi is a straightforward person. bàbá mi náà lóòótọ́ tí ẹ ó bọ̀ ó ṣàfẹ́yàwó méjì ṣe òtítọ́ kan tó wà nínú. ó dàbí pé bí ayé tí ẹ lòdì sí kéèyàn níyàwó méjì. mi ò tiẹ̀ fẹ́ rí kò sọ́mọ ọjọ́ yìí tó. àwọn obìnrin wa pọ̀ ní ti pọ̀ jù. ẹ kọ́ lọ dà wọ́n nù fún náà wọ́n padà sọ́run because he said in the book of Isaiah 1, Isaiah 2 and 3 ó ní ìgbẹ̀yìn ọjọ́ olóbìnrin méje àwọn ọlọ́mọ kan náà bá débẹ̀ yóò kàn mí ẹ wọ́n lè má kọ́ ṣe bí o fẹ́ ṣe fẹ́ lákejì àbí ẹ o ìkan tójú fẹ́ láàkọ́kọ́ rí jẹ́ kí wọ́n sì kéde pa ẹ́ ṣé rí nǹkan tẹ́mi sọ gbogbo ọ̀ṣọ́ tó tún béèrè lọ́wọ́ mi nínú church ṣé rí nǹkan tẹ́mi sọ ń sìn ẹ sà tó bá fẹ́ lọ kó wọn ra tipa àkóbìnrin kiri ìwọ̀n ló máa bá pàdé ní díẹ̀ Ecclesiastes 7 and 8 the last 3 verses of Ecclesiastes ó ní mo róhun tó kòrò ìdúkú lọ lábẹ́ ọ̀run ó ní obìnrin ni ó fọmú gbá ẹ ó fi kébè gbá ẹ ó ní ikú òjijì ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ Solomon tó ti marry 700 wives and 300 concubines ó ní but mo regret ọdún wà ní ẹni lẹ́nu bá wọ 1 King 3 láti 16 lọ sísàlẹ̀ ọmọ aṣẹ́wó nígbà tó máa fi dọ́ba ìyẹn ní Solomon kéèsì ọmọ àtúkọ wá síwájú ẹ̀ kéèsì aṣẹ́wó ẹnìkan sì sórí ọmọdé pa ẹnìkan sì sórí ọmọ kan ẹnìkan wà láàyè wọn kò déwájú ẹ nígbà tó máa fi dájọ́ kí lóbìnrin sọ ó láṣẹ́wó làwa méjèèjì ó lọ́mọ takó dání ó ní kò ní bàbá ó ní ilé ó tún mú burúkutu lóru ó lọ sùn sórí ọmọ tiẹ̀ ó wá kílèmù pé ìgbìmọ̀ ní sí ọmọ tó sàmì so automatically we need to know where we are going
then ẹ̀sìn ìwà lẹ̀sìn Muslim sọ bẹ́ẹ̀ ó ní ẹni tó bá lè ṣe déédéé ni kó fẹ́ ìyàwó méjì kò lè sẹ́ni tó lè ṣe déédéé ó lè wà lórí àwọn méjì lẹ́ẹ̀kan náà so Muslim will approve ìyàwó méjì o even Christian will approve it because John when you look at Genesis 3 only láti verse 2 láti verse 16 then 3 láti verse 1 say ó ní ẹni nígbà tó bá yá ó ní obìnrin yóò fi ilé bàbá rẹ̀ sílẹ̀ yóò ṣe kí n darapọ̀ mọ́ ọkọ ẹ̀ ó ní àwọn méjèèjì yóò di ẹyọ kan two shall be one then tó bá rẹ̀ kó dẹ̀ tó fẹ́ ṣàbàṣà jìbìtì kẹrẹ́ 1 Corinthians 7 from verse 1 to 10 ó ní kò sáyà lọ́run kò sí ìyàwó gbígbé ń bẹ̀ kò sí Mr and Mrs ó ní because ẹnìkan wà tó ti marry ó kú wọ́n ṣu lópó ó tún bímọ fábúrò ẹ̀ àbúrò tó kó tó ṣu lópó ó níta ló máa la àwọn ọmọ wọ̀nyí tábàdéjọba ọ̀run Jésù ní kò sáyà lọ́run kò sí ọmọ fífi kò sí ọmọ Iléṣà kò sí ọmọ Abẹ́òkúta kò sí Labour kò sí PDP kò sí APC olúkúlùkù Atiku tó lóun fẹ́ ṣe president lọ́jọ́ yìí kò káàkiri gbogbo 36 states ó ti ṣubú nínú pálọ̀ ẹ̀ ó dẹ̀ ní Tinubu sick tà ló wá sick òun tó ṣubú gbàtọ́ bá wọn ní Tinubu tó ara gbàtọ́ dẹ̀ yá ó para ẹ̀ mọ́ra so gbogbo wa pápá ti tọ̀ ara rí kékeré ṣé o ti tọ̀ sára rí o tọ̀ sẹ́yìn ìyá ẹ̀ rí ẹ̀mí kí la tó sọ kí la rí nínú ẹ̀ tó ní ẹnìkan jẹ́ gbé sí pépà tí journalist ń bẹ́ látòrí orí pílà tó ń bọ́ sínú kànga kí la fẹ́ ṣe ń bí ẹ̀ ṣé ẹ mọ̀ pé poverty ò sí ìwà èèyàn ló máa ń kọ̀ sí poverty ṣé nígbà tó Ọbásanjọ́ tí Buhari dórí oyè yìí ni wọ́n ṣe mọ̀ pé lára àwọn staff Ọbásanjọ́ federal government money náà fi sanwó wọn níbi tó yà pàdé lẹ́yìn nígbà tó wọn àtàwọn Murtala tó wọn àtàwọn Ọbásanjọ́ torí yẹn ọmọ Anambra ní Ìgbò ni ìyá rẹ̀ bàbá rẹ̀ ìyá bàbá ẹ̀ ní Ìgbò ọlọ́pàá lẹ́yìn ìyá ẹ̀ ọmọ ọlọ́mọ tó ń ta petty trader lẹ́gbẹ̀ẹ́ títì ọlọ́pàá fún lóyún gbogbo Ọbásanjọ́ so automatically nígbà tó ń lẹ́gbẹ̀ẹ́ padà lọ sílẹ̀ Ìgbò lọ́hùn wọn ní oṣù ni ọmọ outcast so then again then ta lẹ̀gbọ́n Ọbásanjọ́ tó kọ́gbọ́n lára ẹ̀ then báwo lèèyàn ṣe máa ní nǹkan tàbùtàbù tó yẹn taxpayers money just like that tí ayé bá jọ lójú tó níbo la ti fẹ́ dúró owó ta fẹ́ fi ṣe mí èló Òbí ní sálárì èló ló wà lákàtà Òbí tó fẹ́ ro Nàìjíríà èló wà lọ́wọ́ àkàtà Àtíkù nígbà tó jẹ́ kọ́sítọ́ọ̀mù lọ́jọ́ yẹn inú ìjọba yìí náà ti jí gbogbo ẹ̀ inú ìjọba yìí náà ti jí gbogbo ẹ̀ ó ní òjẹ́ kí wọ́n mọ̀rọ̀ sọ báwo lèèyàn ṣe máa ní kó cancel gbogbo election ṣé ó possible ṣá ẹ̀gbọ́n ta Amẹ́ríkà náà ṣe wọ́n gbẹ̀mọ̀ lọ sí Capital House wọ́n lọ jà wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n pa ọlọ́pàá síbẹ̀ wọ́n ṣe everything then wọ́n tún ní wọ́n tún ìbò kà ní Georgia then Ohio everywhere wàhálà wà but later wọ́n parí ẹ̀ but kò sẹ́ni tó dìde lamẹ́ríkà kàtó mọ bó ṣe rí tó yẹ pé orí wọn pé ẹnìkan kan sọ pé kò sí ẹ fagilé kíni táìmù June 12 alówó lọ́wọ́ táìmù wọ̀nyẹn ní táìmù sọ ní gbèsè ní Nàìjíríà gbúdọ̀ dánwò wọ́n máa kà á ó dẹ̀ máa announce result ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó bá kóòtù lọ kó lọ máa sinmi ń bẹ̀ kó tó ra pé wọ́tà mẹ́ta mẹ́rin kó tó kájọ mẹ́tì tó wọ 2028 àgbà verdict wọ́n àjọ ni ẹ̀fẹ́ ìṣeré ṣẹ́bọ́n ọlọ́run má jẹ́ kí wọ́n bá jọ́ọ̀jì burúkú pàdé o lè wá sí kóòtù ní January kán gbọ́ kéèsì ẹ̀ kó tẹ̀ tún gbé sí January 4 2026 ó fẹ́ kú ni